abẹ́yìn náà kọ̀. Asọ̀rọ̀ àná di bá mi kò jùlọ tó. Ẹyin tó jẹ́ wípé tẹ bá síyàn dáàrin ọgbà mẹ́ta, ṣé lẹ máa padà lẹ́yìn èèyàn? Respect yourself for the very last time, okay? I will turn my back now. And if you dare touch me, I will slap you. Baby, please. Oh, they try to understand me. What I'm trying to say is, let's get married legally. Oh, no, my career. What's your that? Tá bá ṣe wedding tó ti bá kún kọ́. God forbid. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ọlọ́run ò jẹ́ ẹ̀wò kò sí kú kankan lójú yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ìwọ ló sọ̀rọ̀ báyìí. I tried. Ọkùnrin máa bọ̀ wọn ò ṣe é gbára lé. They are full of disappointments. Kò sí irọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. Púpọ̀ ọkùnrin wọ́n ṣe rí gangan ló ṣe sọ yẹn. Whoa, Adeniyi, oh, need láti sọ̀rọ̀ jù. As you can see, mo ti dress up mo fẹ́ máa jáde. So make her comfortable. Lóòótọ́ ìwọ ló nílé, ìwọ ló gbálẹ̀, ìwọ ló fi mí sí bíbá. So kò sẹ́ni tó máa dí ẹ lọ́wọ́ ṣe bó ṣe wọ̀ ẹ́ nínú ilé ẹ̀. Mi ò mọ̀ pé Gbọ́láhàn máa padà wá. And when he came back, asking for my hand in marriage. And so what? Tí mo ní tó fi sọ pé mi ni bàbá mo fẹ́, ṣé mi ni mo bí ni? Ṣé mi ni mo bí mo fẹ́ tó fi ní kí èmi ni bàbá mo fẹ́? Why are you making it sound as if I have a problem? Mi ò ní problem now. Bá kan kí n bọ́ra hòhò kí n dọ̀bálẹ̀ fún ẹ níbi ìbí ọmọ Ọlọ́run. Má ṣe o. How long have you been planning their return? Tell me, how long? Don't be bad. One more time around, and you're not escaping from this one. I mean it. Cut the nonsense and cut the crap. Excuse me. Ṣọlá. Excuse yourself. I just see a shiny so many How could you ask me this much? Ẹlẹ́rù ara làwa méjèèjì. Ó ṣe sọ́wọ́ líle ni ó lè ṣe ṣẹ̀ṣẹ̀ lọ́la. Ẹni tí Tom wá lóyún fún ẹ, eliminate ẹ. Sir? You had me.